wá sọ nínú àwọn méjèèjì ẹ̀sọ́ ọmọ Yorùbá tẹ́bárẹ́ àwọn méjèèjì ta ni wọ́n kọ́kọ́ pè lọ́mọ Yorùbá nù wọn. lójú ayé yín gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, Aláàfin Ọ̀yọ́, Olúbàdàn, gbogbo yín pátápátá lójú ayé yín wọ́n sì láwọn jẹ́ oyè Yorùbá, wọ́n sì mú ìmúra Fúlàní fún wọn, ẹ̀sìn lajúlẹ̀ sẹ́wọ̀n wípé àpèrè jẹ́ ìjòkólé yẹn wọ́n ti rọ́bì ìṣẹ̀mọ́ iná. ọmọ ẹni tó bá ti jẹ́ ọmọ àlè Yorùbá yóò takọ̀rọ̀ tí mo sọ yìí. kò sí tí ń jẹ́ Islamic dressing, kò sí tí ń jẹ́ pé ìmúra mùsùlùmí ni, ìmúra ẹlẹ́sìn wa ni, kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀. culture is culture ní táwọn ìgbà àti sọ yìí. fìlà ló wà lórí mi, ó yàtọ̀ sí fìlà Haúsá, ó yàtọ̀ sí láwàní Fúlàní. Ìmáàmù Ọ̀fà ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nínú wáàsí wọn kan, ó sọ nínú wáàsí wọn wọ́n ní ọmọ Málì nìran àwọn tí wọ́n kà táwọn bàbá àwọn bọ̀ wá láti Málì. ó fi hàn wípé ọmọ àlè ní gbogbo àwọn tó ń pèrè àwọn láàfà ìmáàmù nílẹ̀ Yorùbá. wọ́n ń jà síran Yorùbá, àwọn ọmọ àlè ń jà síran Yorùbá, ìkẹ́ eré èdèrà ní. bóòlù ẹsẹ̀ wá fi àṣà Málì tẹ́kù ọmọ ìdàpìtì ìran Yorùbá. tẹ́ bá ti fẹ́ joyè mùsùlùmí yín, tẹ́ fẹ́ joyè Lárúbáwá, tẹ́ fẹ́ joyè Fúlàní, ẹ má àtàtì ọ̀. ìran Yorùbá wuyì káàkiri àgbáyé, ẹ má jà tójú àṣà mọ́lẹ̀, ńṣe ni ẹja gbéga. ọmọ Yorùbá ni mí, Odùduwà ni bàbá mi, wọn ò jẹ́ fọwọ́ òsì ju èlé bàbá tó bí mi lọ́mọ. ìràpadà ọmọ Yorùbá àtúbà wa gbọ́dọ̀ kú. ìbà Olódùmarè, ìbà gbogbo ajúnilé mo ṣe ọmọdé mo ṣe dọ̀gbọ̀gàn mú kí gbogbo ọmọ káàrọ̀ òjìlè pátá nílé lóko lẹ́yìn òdìbò gbígbẹ tó ti láǹfààní láti tún máa gbọ́ mi lórí ètò tá a pè ní ìràpadà ọmọ Yorùbá àtúbà wa gbọ́dọ̀ kú. ṣàlàfẹ́ ẹ̀mí gbogbo mú kí wọ́n ní kíkí tó lọ́lá jù wípé ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè bọ̀ ṣiṣẹ́ ọmọọba Adéọlá Adéyẹyè kíjìpá ọ̀rọ̀ òun náà ló kọ tèmi. èmi ọmọlẹ́bìnrin ọmọ bíbí wọn nídìí Ọ̀ṣun ọmọ àdúgbò oníbó ẹja kìkì ọ̀kasà ní ilẹ̀ ẹ̀bẹ̀ ọmọ balùfọ̀n aláyé ìmọ̀ rẹ̀ ọmọ onílẹ̀ kẹyìn ọmọ onílẹ̀ kẹṣẹ́gi. kí ni tí a tún jọ fẹ́ gbé ọ̀hún lórí ètò lónìí? kí ni tí a jọ fẹ́ pẹ̀kẹ́lù? a fẹ́ ṣàlàyé fúnra wa àwọn ìjàmbá tó ń bẹ nínú pé kí ọmọ Yorùbá ká fi àṣà àti ìṣe wa ká fi ṣeré, ká fi orírun wa ká fi tayín. ẹ wo àwòrán tẹ̀wọ̀n lójúmọ́ àwòrán yìí, àwòrán ẹni tí wọ́n ní wọ́n fi jóyè mufti ilẹ̀ Yorùbá. láàrin èmi àti yín, àwòrán tẹ̀ ń wò yìí, àbẹ́ni tẹ̀ ń wò yìí, ìjọjọ ìran Yorùbá, ìjọjọ Yorùbá, ìmúra yìí látòkèdélẹ̀ ìjọjọmọ́ ìmúra Yorùbá. bóò ni Yorùbá ṣe papọ̀ mọ́ nǹkan tí àwòrán tá à ń wò yìí? nítorí yẹ kí wọ́n pè ní mufti of Fulani land, kọ́mọ̀ pé àwọn ìran Fúlàní ló jẹ mufti lé lórí, tàbí kí wọ́n pè ní mufti of Islam, kọ́mọ̀ fi Yorùbá kọ́mọ̀ fi kún un. ẹ tún wo àwòrán eléyìí, ẹ rí i pé ìran mẹ́ta òun ló wà nínú àwòrán tẹ́ wò yìí. àkọ́kọ́ ni ìran àwọn Lárúbáwá, bí wọ́n ṣe ń múra ní ìran wọn ò nìyẹn. ẹ̀kejì ó ní múra Fúlàní, bí wọ́n ṣe ń múra ní ìran Fúlàní ò nìyẹn. ẹ̀kẹta ni ìran Yorùbá, bí wọ́n ṣe ń múra ní ìran Yorùbá ò lẹ́wò yìí. ẹ wá wo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, méjì nínú wọn ó jẹ́ ọmọ Nàìjíríà, ìkan ni wọ́n náà fi jẹ́ mufti ilẹ̀ Yorùbá tó múra ní ìmúra Fúlàní. ìkejì tẹ́ tún wò yìí náà tó náà múra bí Yorùbá yìí, àáfàá ni àmì Ọlọ́run. ṣé ìmúra tí àmì Ọlọ́run mú yìí kò ṣe wà sí lórí mímbàrí? mo wo fídíò tí àáfàá àmì Ọlọ́run Jamiu tó ti ń sọ̀rọ̀ yìí, mo wo fídíò tí ó ti ń sọ̀rọ̀, mo sì gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀, mo sì kí gbogbo iṣẹ́. kò ti torí pé òun jẹ́ àfáà, kò ti torí pé òun ka Kùránì Lárúbáwá, kò gbàgbé àṣà àti ìṣe ẹ̀ náà. àfáà Jamiu àmì Ọlọ́run yìí ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀ nínú fídíò tí mo wò, tó ń gbìyànjú lórí mímbàrí níjọ́ Friday níbi tó ti ń gìbù sermon ní mosque ẹ̀. ó sọ fún àwọn èèyàn rẹ̀, àwọn members ẹ̀ tí wọ́n wá kí jímọ̀, ó sọ fún ọgbẹ́ mọ́tì torí pé ẹ̀sìn kẹba àṣà àti ṣe yí jẹ́. ẹ wo ìmúra tó mú yìí, ìmúra tó mú
fi ṣe wáàsí níjọ́ náà nìyẹn. Ṣé àwọn èèyàn tó ń gbọ́ wọn ò gbọ́? Àbí ìmúra tó mú yìí ó ti fi hàn pé ó ti kúrò nínú Islam? Ìmúra tó mú yìí ó ti fi hàn wípé kìí ṣe mùsùlùmí. Èyí tó wá múra bíi Fúlàní tẹ́lẹ̀ fi jẹ́ mufti, ẹ wá sọ nínú àwọn méjèèjì, ẹ sọ ọmọ Yorùbá tẹ́ bá dé àwọn méjèèjì, ta ni wọ́n kọ́kọ́ pẹ̀lú ọmọ Yorùbá nù wọn? Torí pé Jamiu àmì Ọlọ́run kìí sọ máa lè ọmọ Yorùbá, ọmọ ọkọ Yorùbá ni, ọmọ Kìṣí lọ́yọ̀ọ́ ni. Ọwọ́ àwògbò wò níta ìran lọ́pọ̀, àti pé ó tún ti jáde dáadáa, ó ti rí lẹ́ríta. Ó mọ̀ wípé gbogbo tó ń ṣe yẹn ìsìláàmù kìíní kan, kùránì kìíní kan wọ̀ bí ẹ̀tàn ni. Àmọ́ ibi tí ń jẹ́ nìyẹn sọ kò sí tábẹ́ ṣe. Lẹ́yìn pé ká gbìyànjú ká máa dá ọpọlọ wa padà. Àkọ́kọ́ mo sọ̀rọ̀ nípa ìtànpé ní orúkọ nígbà kan. Mo tún sọ̀rọ̀ nípa ìmúra náà. Aṣọ wíwọ̀ agbádàmúwọ̀ tó dúró dáadáa lára yìí. Kò sí ìrántí ẹ̀wọ̀ agbádá, Haúsá wọ agbádá, Fúlàní wọ agbádá, àwọn Ìgbò àwọn náà wọ agbádá. Àmọ́ ìdí òkọ́kọ́ di sí tiwa, òun ni pé báwo là ṣe ń wọ̀ ọ́. Fìlà ló wà lórí mi, ó yàtọ̀ sí fìlà Haúsá, ó yàtọ̀ sí láwàní Fúlàní. Fìlà tẹ́ ń pè ní fìlà àfà, ìran Haúsá ló ní fìlà yẹn tàjíà, ìran Haúsá ló ní. Láwàní tẹ́ ń wé sórí, àwọn Fúlàní ni wọ́n ń wé. Nínú píkọ̀ tẹ́ ń wò tó jẹ́ tìrẹ Lárúbáwá yìí, Lárúbáwá mélòó lẹ́rí tí ń wé láwàní, Lárúbáwá gbẹ̀ ìwé láwàní, kò sí nínú ìran wọn, kò sí nínú kọ́jọ̀ wọn. Bẹ́ẹ̀ náà ni kò sí láwàní wíwé gan, kò sí nínú ìran Haúsá. Àwọn Fúlàní ni wọ́n mú wá fún wọn láwọn tó wá láti ní Mali, Niger kankan. Bóò lẹ́sẹ̀ wá fi àṣà Mali tẹ́fù ọmọ ìtàpìtì ìran Yorùbá. Tẹ́ bá ti fẹ́ joyè mùsùlùmí yín, tẹ́ fẹ́ joyè Lárúbáwá, tẹ́ fẹ́ joyè Fúlàní, ẹ má àtàkì Yorùbá mọ́mọ́. Kò sí tí jẹ́ mufti of Yorùbá land nínú gbogbo oyè tí wọ́n jẹ nílẹ̀ Yorùbá pátápátá, mi ì rí ibi tí mufti wà ńbẹ̀. Tẹ́bá tí wọ́n fẹ́ jẹ́ oyè kan tó ní sí pẹ̀lú ìran Fúlàní àbí ìran Lárúbáwá, ẹ mọ́ split ẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀, ẹ jẹ́ kó hàn gbàgbàgbà pé eléyìí oyè mufuti yìí o àbí oyè kìíní yìí o, oyè Fúlàní ni, ẹ má àtàkì ẹ̀mọ́ Fúlàní, ẹ má àtàkì ẹ̀mọ́ Yorùbá. Tẹ́bá fẹ́ joyè nílẹ̀ Yorùbá, tẹ́bá fẹ́ joyè mo ṣe múra ẹni wọ́n ṣe múra. Wọ́n fi ìlẹ̀kẹ̀ sọ́rùn wọn ni, wọ́n jẹ́ ewé àkókò, wọ́n jà fún wọn tó bá fẹ́ jẹ oúnjẹ tó ní í ṣe pẹ̀lú Yorùbá. Oyè tó bá ní í ṣe pẹ̀lú oyè Yorùbá, wọ́n fi ewé àkókò, wọ́n fi sí wọn ní fìlà, wọ́n fi mú fìlà wọn ní. Ìrùkẹ̀rẹ̀ ó la fi mọba, ilẹ̀kẹ̀ ó la fi mọ ìjòyè. Ọmọ Yorùbá ẹ jí, ìjẹ́ fi mọ̀ wípé ẹ̀sìn táwọn dáńpẹ̀ ní ẹ̀sìn fún yín àti Islam ní àti kìnnìkanì, wọ́n fẹ́ fi kówó ọmọ Yorùbá lẹ́rú ní lẹ́lẹ́kejì, wọ́n fẹ́ fi kó àdánwò bá ìran Yorùbá ni. Ṣé bẹ́ẹ̀ rí wípé Ìlọrin wọ́n ti gbádé kúrò lórí wọn, ti fún wọn ní láwàní, òun náà fi ń pè wọ́n ní emir. Ó wà explicit nílẹ̀ Haúsá, emir ni wọ́n ń jẹ. Wọ́n ti mọ̀ pé tó bá ti ní emir, wọ́n ti mọ̀ pé àwọn olórí wọn nìyẹn bẹ́ẹ̀. Fúlàní sì ti gba àṣà àtìṣe láyé Haúsá lọ, ó ti fún ẹni láwàní, ó ti di pé àwọn náà ti wáyé bá ìbò ẹ̀, wọn ò láṣà mọ́. The same thing náà wá ṣe nílẹ̀ Yorùbá táwọn wá ń dàkò. Gbogbo ọmọ àlè Yorùbá ní ọmọ ẹni tó bá ti jẹ́ ọmọ àlè Yorùbá ní ó takọ̀rọ̀ tí mo sọ yìí. Kò sí tí jẹ́ Islamic dressing, kò sí tí jẹ́ pé ìmúra mùsùlùmí ni, ìmúra ẹlẹ́sìn wa ni, kò sí tí jẹ́ bẹ́ẹ̀. Culture is culture, nígbà tí ìjọba àti sọ nìyẹn. Ìmúra tí ẹni yìí mú nìsín, kí ni àpẹẹrẹ Yorùbá tó wà lára ẹ̀? Tẹ́lifí fi Yorùbá sórúkọ ẹ̀ fún Yorùbá lára, àpẹẹrẹ Yorùbá ò ní bẹ lára ẹ̀. Àkọ́kọ́ ìran Ìlọrin wọ́n ti láwọn ẹsẹ̀ Yorùbá, wọ́n nílẹ̀ nọ́ọ̀tì làwọn, wọ́n ti kara wọn mọ́ Fúlàní.
wò ó lọ́mọ Málì lòun, Málì nìran bàbá rẹ̀ ti wá, bó ni ó sì wá gbé ìtàn Yorùbá. Ìmáàmù Ọ̀fà ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nínú wáàsí wọn kan, ó sọ nínú wáàsí wọn, wọ́n ní ọmọ Málì nìran àwọn tí wọ́n gbà táwọn bàbá àwọn ń bọ̀ wá láti Málì. Ó fi hàn wípé ọmọ àlè ní gbogbo àwọn tó ń pera wọn láàfà ìmáàmù nílẹ̀ Yorùbá, torí pé ìran wọn yìí ṣe ìran Yorùbá. Bó o wá lẹni tí èyí ṣe ìran Yorùbá, bó ni ó ṣe dáàbò bo ìtí jẹ́ tọmọ Yorùbá, bó ni ó ṣe dáàbò bo integrity wa. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ jẹ oyè Yorùbá, ẹ mọ ẹsẹ̀ ìṣe Yorùbá, ẹjẹ́ àfẹ́ẹ̀tì wọn ọmọ ẹjẹ́ àfẹ́ẹ̀tì wọn ọmọ eléwo ni wọ́n, agboolé ebo ni wọ́n ti bí. Tó bá sọ wípé ẹni ìní ìsìn wọn ní mufti of Fulani land, àníbáyé sọ̀rọ̀ lórí ẹ̀, ìwúlẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀. Tó bá pera ẹ̀ ní sẹ́dọ̀ làbídì kíní kan, ìníbáyé sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n ẹ ti àtàtì Yorùbá mọ́, amúgbó ti wò náà, òun náà ní kíní kan, mufti ìwó wọn, òun náà fẹ́ máa jọ mufti Yorùbá, ọwọ́ ń jà síran Yorùbá, àwọn ọmọ àlè ń jà síran Yorùbá, ìkà ìrẹ́ Ègbìrà ní. Tí ìwọ oníbẹ̀lẹ́nu ọmọ Ègbìrà tó fẹ́ máa ṣe, ó fẹ́ máa fọ́ lálẹ̀, ọmọ Ègbìrà tó fẹ́ máa fọ́ lálẹ̀ nílẹ̀ Yorùbá. Eléyìí tẹ̀ tó mọ́ Fúlàní wá, ẹni kó wá máa jẹ oyè nílẹ̀ Yorùbá, ẹ yọ Yorùbá kúrò, ẹ fi Fúlàní sí, ká mọ̀ pé ìran Fúlàní ni, ẹ mọ̀ wulẹ̀ àtàjẹ mọ́ Yorùbá mọ́. Ẹ mọ̀ politicize ìran Yorùbá torí ìfẹ́ ni, torí tí gbogbo ìfẹ́ jẹ. Látijọ́ táláyé ti dáyé tó ti ń jẹ oyè, kíní kan fi Yorùbá land, kíní kan fi Yorùbá land, kíní kan Oòduà, kíní kan Oòduà. Mi ìrírí tí wọ́n ti wé láwàní fún olóyè ilẹ̀ Yorùbá rí. Mi ìrírí tí olóyè ilẹ̀ Yorùbá, olóyè Yorùbá tó ti múra bí Fúlàní rí. Ẹ má fi wéra wọn mọ́. Ṣé ọmọ Yorùbá lè fẹ́ jẹ oyè ní North, nílẹ̀ Haúsá àbí nílẹ̀ Fúlàní? Kó wá múra bí ìran Yorùbá, tó bá fẹ́ jẹ oyè bẹ́ẹ̀, wọ́n mọ́ tún wé láwàní fún wọn bẹ́ẹ̀ ni. Kí ló dé? Ta ló mi lé wa òtòrò, ta fẹ́ lọ́mọ mú ìdọ̀tí lórílẹ̀? Ṣé bí àfáà Jamiu àmì ọlọ́ṣẹ́ múra yìí, ṣé kò hàn ọmọ Yorùbá ni? Sọ ní kókó sọ̀rọ̀ tó fẹ́ sọ. Ẹjọ́ ni wọ́n pé ẹjẹ́ ká máa dá ṣe. Ọmọ Yorùbá ẹjí, ẹjẹ́ pọ́pọ́ lọ́wọ́ tají, ẹjẹ́ ká sọjí. Ká mọ̀ wípé tí wọ́n ń ṣe ọmọ àti gba ilẹ̀ Yorùbá pátápátá ni wọ́n ń ṣe. Divide and rule òun ni tí wọ́n ṣe. Ẹjẹ́ ká mọ̀ pé divide and rule òun ni tí wọ́n ṣe. Divide and rule tí wọ́n ṣe kò lè pé wá. Divide and rule tí wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ kí kó bá ìran ọmọ aládé ni. Ẹ jẹ́ ká lo brain wa, ẹ jẹ́ ká lo brain wa, ẹ jẹ́ ká mọ̀ pé tí wọ́n ń ṣe yìí, wọ́n fẹ́ pa ìran Yorùbá rẹ́ ni, àwa là nígbà fún wọn. Ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀tàn, ẹ má jẹ́ kí wọ́n fi gba góòdù lọ́wọ́ wa mọ́. Wọ́n ti gbà tẹ́lẹ̀ àti ọpọlọ wa yìí ti ń jí. Ìdá fi ń pariwo ni ẹ pẹ̀lú ọba Ọ̀yọ́, ọba Ọ̀wọ́ Adé, ẹ má jí ìjà àgbà ìlú ìjọ ẹ̀wọ̀ òdù mi. Ìdá fẹ́kẹ̀ face, oní bí àwọn Fúlàní ò ṣe ní gba Ọ̀yọ́ mọ́ yín lọ́wọ́, bí wọ́n ṣe ní gba ìran Yorùbá tó gbé ọ̀sùn ọ̀pọ̀ tí táwọn èyí wò ní gbẹ̀yìn wọlé sí wa lára. Ìjà ìlú ìjọ ẹ̀wọ̀ òdù mi kọ́ ló yẹ kí gbogbo èyí ọba ọmọ ìjà yìí tá pariwo nìyẹn. Ẹjà bí wọn ò ṣe ní gba ìran yín. Lójú ayé yín gbogbo èyí ọba ilẹ̀ Yorùbá, Aláàfin Ọ̀yọ́, Olúbàdàn, gbogbo yín pátápátá, lójú ayé yín wọ́n sì láwọn jẹ oyè Yorùbá, wọ́n sì mú ìmúra Fúlàní fún wọn, ẹ̀sìn lajúlẹ̀. Ṣé ẹ̀mọ̀ wípé àpèrè jẹ́ ìjòkó lé yẹn, wọ́n ti rọ́bìṣì ẹ̀gbọ́n yín lọ́wọ́ ni. Ó ti jọ́ tí gbogbo èèyàn ọba yìí wá dìde, tẹ́ ẹ mọ ẹ̀tọ́ yín lẹ́tọ̀ọ́, tẹ́ ẹ mọ ojúṣe yín lójúṣe yín, kẹ́ ẹ tó lápẹ̀lẹ́. Nígi mú yín, wọ́n ní wọ́n jẹ́ oyè kíní kan of Yorùbá land. Wọ́n sì gbé kọ́jọ́ mi lé yín lórí, wọ́n sì gbé àṣà wọn mi lé yín lórí, ẹ̀sìn lẹ́nu àti sọ̀rọ̀. Ó dijọ́ tí wọ́n bá ní wọ́n fẹ́ jẹ ọba nílẹ̀ Yorùbá, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wo yín láwàní kẹ́ tó mọ tẹ́ẹ̀mù.
ìjọ tó bá ní wọ́n fẹ́ jẹ kíní kan láàfin Ọ̀yọ́ àbí wọ́n fẹ́ jẹ kíní kan láàdì tó jẹ́ ọba tó wá sí adékò tó bẹ̀rẹ̀ sí ní wé iláwà ní bí bàbá yín Emir Ìlọrin Emir Ìwó bónà ṣeéṣe tí wé láwà ní kí gbogbo èèyàn máa lè gbogbo yìí ẹjẹ́ máa tẹ́ ń ṣe ẹjẹ́ ká mọ̀ wípé ìran Yorùbá kò gbọdọ̀ parun láàrin lọ́wọ́ èdè àti yìí o àwọn bàbá tó lọ́yẹ ti ṣe ìwọ̀nba tí wọ́n lè ṣe wọ́n ti ṣe tiwọn wọ́n ti filẹ̀ fún àwa àwọn tọ̀lá ó béèrè lọ́wọ́ gbogbo wa pé bó la ṣe ṣe ìran Yorùbá ò gbọdọ̀ di nǹkan gbàgbé tẹ bá ti fẹ́ joyè Fúlàní yín abẹ́fẹ́ joyè kíní kan ẹ máa tààtì ẹ̀gbọ́n Yorùbá mọ́ ẹ máa tààtì ẹ̀gbọ́n ibi tó ti wá ìtẹ́ gbàgbọ́ ẹ máa tààtì ẹ̀gbọ́n ìran Yorùbá mọ́. ìran Yorùbá àìwé láwàní kò sí láwàní nínú ìmúra ọmọ Yorùbá àlùkíbà tẹ́ ń wọ̀ kò sí nínú ìmúra ọmọ Yorùbá agbádá lọmọ Yorùbá wọ̀ tí dúró lára wa agbádá ọ̀làwọ̀ tí dúró lára wa ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé agbádá ọ̀làṣọ Yorùbá ká sì wọ̀ fìlà tí a bá ìbáṣe wà ká ìwà bẹ́ẹ̀ tí a já àìwé láwàní títí nígbà míì láti rán àǹfààní àti ìpàdé mi lórí ètò ìtàkùn ní àpàdé ọmọ Yorùbá ọmọ ọmọdé ọládé ìkejì pàrọ̀ olóko tèmi èmi ò ní kú ẹ̀yin náà ò ní kú ó dìgbà kan náà. ìràpadà ọmọ Yorùbá àtúbà wa gbọ́dọ̀ kú.